audio jungle. Hi guys, I welcome you all to SP Media TV. Mama Palombe. Akaso omo situn ni gbagbo ninu Olorun pe ko sin to Olorun le se Aruja so mo Tori momo Palombe mo si tun ni gbagbo ninu Olorun pe ko si un to Olorun o le se tabi o si Olorun loke baba kabi o si Olorun loke baba Aroja leyin Olorun afolorun lo je kin pe hata ya tulilahi azaki ya tulilahi assalamu alayka السلام عليك إكالون توبو وما بامو أتوا أرالي أتوا تاكوني تامبورو كوكاي توريلاي أولوما فولورو Olua Isegun loruko mi o Aruja Mr. Gomino E ma so un meji to gbe ade bi lati je ki gbogbo agbaye opo kan lo lorun oba wa oko ma lo ba to dale aye SP Media lo dele isile o Mr. Gomino Oba ase ni Olorun O gbogbo mi ase ni oro re Ibare awi ko soro Asoro mata si alaso ibi giga Ibare wo lori ogun Ajumare wo lori ogun Akoda aye ase darun O bata kita le kito ala shagba la ye O pasha fo jojo ye umole O pasha fo nunu ye umole roro Imole o shupa bori tira wo Ashere ni Olorun mi Fashere bongo mi jade Ko bori ogun aye mi Ati kukwe ti tongo mi lo wo Alifa eni mi yo Alifa eni mi yo Yara mi kala Alifa elimi Anama yara ni mi Waya si mau kala mi Waya rifu makani Wayarzukuni wala tazani Gege bi aroja ti wi Emi Olorin Musulumi taye mo gidi gidi Aroja Olorin emi taye mo gidi gidi O le ma jaya lonu loju awon ti won wo wa nile Tupon sha o Ohun ti mo mo ti mo fe ke mu dani Ohun ni pe aso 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 Lo ba ti mo un pe ti wo na un pe
aso pe subhana halikina subhana razikina subhana man sawara duniya bi kudrati subhana man sawara duniya bi kudrati akala leru oba o ta ba ti gba mo kon ni koni si ja esin laye bi ta ba ti gba po kon lo lorun oba a o ni ma para wa nitori olohun oba a o ni mo gbeja olorun oba laarin ara wa be ma kokon lo le mi mo laye emi ata o musulumi lajo lo mon sinai la wa pe oke si yoni ni ajijo lo pe lawon awon lula mo wo lohun ba wara satule anbiya yi ori oke turi sina la won pe o awon alifa olohun ba lajijo lo asisi olorun pelu okan soso turi sina la won pe awa mo ni mon sinai ah nabi musa le zati wa salamu ta wa mo si mo si o la jijo lo gbe laruge eri so olorun o ba lai lai Haroja Ololohun okan Mo Ololohun okan Mo sunumi Ololohun okan Christiani Ololohun okan Haroja kilo lohun ohun ti mo mo okan lo lohun okan kilo lohun ohun ti mo mo okan lo lohun okan ariwo bo Bismillah fatan albab wa sallayna malaba wa jarati bainana lakwa sharibuna sharibuna wa sharibuna abere loruko lohun kan o ita fe so leni o si olohun na la koko fi siwaju eleti re ni ko ba wa gbo ita fe so leni nga ka so lori iro si e na la koko fi siwaju eleti re ni ko ba wa gbo akaso lori iro pelu bobo aroja pelu oko akaso lori ro ma so nipa olohun temi o awu ti mama nipa olohun temi o tori pe wọn ni wọn bá rú ni lójú tẹni ò gbọdọ jájẹ ìjì ẹni
Moraro Ọlọrun Ọba si ti so Nino ti ran kan ti mo ge Oni fari fun ni kabila tabudu ni Arja wa malami ari fun ni faiki fai abudu ni Ọlọrun Ọba ti so Oni e mo mi o ke to so pe fe ma si mi o وَمَا لَمْ يَعْرِفُونِي فَكَيْفَ يَعْبُدُونِي أَنِ تِي مُؤْمِنٌ أُكُ لِرِي مِسِي نَنْدَ مُو لَلَهُ وَقَانْ إِكَا بَمِنِي قَيْمُ سُلُومِ لَلَهُ وَقَانْ كِرِسْتَنِي لَلَهُ وَقَانْ تَوَى لَلَهُ وَقَانْ تِي مُقَانْ أَقَانْ لَلَهُ وَقَانْ Àwọn tán mò wà nílé máa gbà wá Tilẹ̀ ò gbọdọ̀ pọ̀jú tẹnu lọ Arujà Aṣọ ọ̀rọ̀ Nípa Ọlọ́run ọ̀kan ọ̀hún Allahu Wahid Iye lo je ki koko fadura siwaju pe Elesi ogbon ni ko ba gbo Oloji mo ni ko ba wa foju eri Tori topic ti won mu wa Topic to yara desin la mu ni Awon afa won le ni ki la roja o wi na
awon pastor won le so pe ki la ka so wino sugbon sha o oba ti mo ni o se pija o to pija ra e oba ti won ni ko se pija o to pija ra e ko se wa di lọlọrun oba ti mo ni lọwọ aroja ti o ba si be kini o ta lọwọ ba gba lero ninu kewu sira kan be ti won pe ni bagajadi eyi ta ma nko oko kan ta ba lo sile kewu ninu tira no alif lo bere alif leyin alif lo kan ba leyin ba lo kan ta leyin ta lo kan sa lo sese kan jimu ankarimu ameruwa dali sali ra sira eyi ti mo keyan ki se kewu to si nbi ko ma po pupo eje ko ra ma tun aroja igba tolohun to dara e lo ko soso sori aga ola aja to ti ko ri mu gbogbo nkan to n jaye dani gbogbo nkan to be se o joko sori aga ala arasi ori aga anu lo ti n pa se gbogbo nkan olusagun aroja ase tọlọhun ọba n pa o ni n tọlọhun fẹ se ko to fi ba se nkan to n jẹ ali ko to fi ta se eyin kan to je ali wa nu le dale aye se ki soro olohun ali fo le dale aye se ki soro olohun o fe kan ma pe won mo hun lara ni lo se da musulumi lo se delesin christian eyan lo gba lero ngba ko to delesin kan abalaye ibayi aroja ani ti o ma lohun eko ti e musulumi ti o ma lohun pasito ti o da lohun mo elesin kan abalaye èyí tí o mọ ohun tó gbé dání ni o sọ pé mùsùlùmí ò dá mùsùlùmí tó bá sọ bẹ́ẹ̀ kò mọ ohun tó ń jẹ́ ńlá kò mọ ohun tó gbé dání kírísítẹ́nì tó sọ̀rọ̀ ẹ̀ kò mọ ohun tó gbé dání kò mọ ohun tó ń ṣe láyé ẹ̀ ó kò wá yá ṣánṣán oníṣàṣe tó bá sọ̀rọ̀ ẹ̀ kò mọ tó gbé dání kọlù mí kí n kọlù ẹ láfíra ṣiṣẹ ara wa. ìgbà tí pásítọ̀ bá sọ pé mùsùlùmí ò dá mùsùlùmí náà wọn á fẹ́ sọ wípé àwọn náà ò dá bí kírísítẹ́nì bá sọ ìpolúwo ò dá wípé ṣẹ̀ṣẹ̀ ò dá àwọn náà wọn á fárígà wọn á fẹ́ sọ wípé àwọn náà ò dá ìbèlè lẹ́yàmẹ́yà ẹ̀sìn tí ń wá sáyé ọlọ́run tó dá wọn òun ló kú dá wa ọlọ́run tó dá mi òun ló kú dá wọn ọlọ́run tó dá mi òun ló kú dá wọn. àṣírí ló fi ṣe ó tó jàrá ẹ̀ pé o aṣo lọlọrun kí lẹ wí aṣo lọlọrun lọdọ titi wa aṣo lọlọrun lọdọ mọlẹyin jésù aṣo lọlọrun kódà lọdọ oníṣẹṣe aṣo lọlọrun bóyá sọ pé mo mọ pọlọrun lọkàn anábì òjíṣẹ mi aláwo aláàlá mo amọrọ sùlù láyé. mo
gba po Olorun lokan anabiro ojise ni ala wala ala wa rasulullahi mo gba po Olorun lokan o mo gba po Olorun lokan anabiro ojise ni ala wala ala wa rasulullahi o daro ja malaika po koki o Ni bi ka jo ru yan lo won ba la ila ila la la ila ila la ki wa ko lele faja no ni bi ka jo ru yan lo won la ila ila la la ila ila la aso lo lohun ko pe meja wa ta sin ka mo won ara wa la ila ila la la ila ila la esu aso lo lohun ko pe meja wa ta sin ka mo won ara wa la ila ila la la ila ila la ti so bi fun olohun ala olohun ala ti so bi fun we ala olorun ala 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 Nítorí arójà, ó máa pariwo. Eré la wá ṣe a ò bá ti jà wá o. Arójà, mo ti rí pé eré la wá ṣe a ò bá ti jà wá o. Torí inú jọnú gan la ṣe ń rò yan lọ́hùn. Inú jọnú la ṣe ń jọ rò yan lọ́hùn. Ọlọ́run tó dá ẹni pẹlẹbẹ tó débi kan ní rogbodo. Àròjà ò sanra káṣọ ò sanra. Ọba tí ò gbóhùn lẹ́nu àròjà tí ò gbóhùn lẹ́nu àkáṣọ lórí ìró ló jẹ́ kí n máa pé kó má pariwo jọ. Arójà tí n bá lè tẹ̀lé ẹwọ ṣọ́ọ̀ṣì wá bá mi ṣeré wọ̀ mọ́ṣáláṣí. Mo bá ń gbé ka mọ̀. Ó yá gbé ka mọ̀ kí n gbóná. Kí n gbèrú. Aláwọ̀ akúbarú ńlá. Bana wala kale amjo Robana wala kale amjo Itumo nkan to so yen ohun ni pe Olorun lo meli to siun ko ma pariwo won ma iya Oluwa won ma gbogbo rẹ ga o. Wọ́n bá iye olúwa ọ̀hún dárí. Wọ́n bó kíkí orí rẹ̀. Àròjà bàbá mi á tọ̀ lọ́rùn mi fún mi nínú ọ̀rẹ́ rẹ̀. Kí ló tàn bá?
gbogbo aye lola oruko re aroja ibile ti jesu ibile gele ti baba ala iluzo asiro bi oduro oduro le kisa pata obas kerubu aya serabu aya abi bilale la lori otito abi bilale la lori ododo akaso fe npe mi de le lo ma jo pe olorun mo ko to da mo mi asara o le mi ti o mi da sare olorun mi ma jo pe olorun mo akaso bo lenu mi Mr. Gomino Baba le ma jinrere bayi Boya won to pera won ni baba wa Tori mi romode ninu awon ton ja ijesin Tori ero alatagba yi o Baba le ma jinrere bayi Boya won to pera won ni baba wa ni kristani ni musulumi boya won ma dija esiku yi o de wa ya mi lenu te ba bo sori internet kristani ati muslim ton jaja esin awon mejeji lo nimo wa ma wonu bibeli wa ma wonu qurani lo o se ka wa pe nimo nile fun won ni o Saba shubai boya le je bo fun won o Koja ka fi je sisile ka ma pe ti to bi fọlọrun loke Ije sin ton jayi lo je ka ma finra wa musulumi ni e Kristani ni mi Keledu mare ko jowo ninu ola re o ko ba wa ko si wo ninu Emi gaga bi adugo musulumi omo ya mi ni o owu mi ni mo tele kristani lo be kele lolohun o ba se se ni aye oko soso ni o Eyi to mo dani ma fi di temi lowo ka joju mo ma yan Olorun o ba lo Akaso mu fe sa sikiri nitori Akaso Aroja Ko to se sikiri o Akaso lori ro mo gbe na si a orin de iro ija Aroja Nkan kan so to ma dun mi ninu okan mi sa ni pe Awa ti Alahun jayi o Oro ye bo baja Muslimi to so pe Christiani o da Ati Christian to lese to ni ja ko ja ku ni Muslimi se o Sese to ni tohun la gba o Aroja ori ile kan soso na lati jo nse gbogbo ta nse yen Abe so mo won lo kan soso na lati nse gbogbo ta nse yen Ka ma paro Si gbogbo wa ba se gbogbo e tan bo ti le hun ka pe laye to Inu sare kan na ni gbogbo wa tun pada lo Ko ma pariwo se Ko se mi bo
ja ja esin ninu gbogbo won aroja ohun lo je so pe mo gbe na si a oride iro inja o tani eya le pepe soju esin to si soju ona ti e alquran ti wa na ti zo oni ka pepe soju ona lohun bi le kimo pelu la kaye ni ka fi pepe o elo mi le ko le ni to fa pe joko pe wa gbo wa si o elo mi le ko sa won to fa pe joko pe e je ka se sunday service leni o awa bo sori ori kini kon tv awa bo sori facebook oni instagram page oni youtube page eniti o si lohun ko ni ba de be yen funra ro lohun lo ma to aroja sari gbogbo ri nati patapata le ajili kon lu ogbo owo ni won da awa ta nwo kon ni ka lo la kayi wa emi ki we si data mi lori nkan ti o da o o baby o baby o baby ki wo eni to je pe to ma se interview pe se ba ri $1 pere ki le ba fi se to ma lo ma fi toju gbogbo ma life $1 o baby ki wo yen iyan te mi lorun se te ba ri $1 bayi ki le ma fi se ah nise ni ma koko lowo le mommy mi labule o te mi lorun ki wo yen ju ki wa wa fa buruku kon abi ki wa wo pastor buruku kon to ma ma so to ma ma mu e bi mi ta ku olohun ti mo pe dani ogbon a je ni won da o ati je sha ni won wa ogbon a je ni won da o ati je sha ni won wa olohun ro aroja olohun ro pele lolohun se kori aroja alokorin nibi kon alokorin lode kon mo korin se sile ki won lu ebi mo moye ti mo fi gbarin se wa wa bere sini soro lati bi ago kon lo lu lati bi ago kon lo lu titi dago mefa o wa so fa won boys mi pe e kon lu kekeke latago kon dago mefa o lo ma pa mi shafani e o ni se ti mo ko sile o ma ni ko jona shafani e mo wa poju soke mo wa olohun ti mo ni mo moye ti mo fi repo sinu generator latago kon dago mefa olohun pa nda lake ola po yan mi je ohun lo olohun ba wo o le ni tesun ba lowo o le ni tira lowo ani olohun ororo akaso olohun ororo awa ta nsin lohun ni ka se jeje aroja o ya se sikiri fun mi mo be jo se sikiri fun mi mo be jo se sikiri fun mi mo be jo o ya se sikiri fun mi mo be jo sa wa si bo kọ́lá ya púlìsì fúru náà yà wá lé òmòdù ọba láíláí. kọ́lá wa gbádùn aláwùrọ̀ ìyá ńlá. Akaijọ kaja gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run ọmọ ìṣòṣo. Àwa ta gbà wípé ọ̀kan ni.
wa laye ke wa jodorun baba wa akaso ti soro kokoja ti mo ni gbagbo ni inu re gidigan se rorile de tawaye bo ba gbo polo re kale lati so to da won ni koju si era ara o iwo sa mu were ko so ko mo ra won iyen lo ma fi ke ni attention polo iyan ọpọ ninu woli atawọn alufa to se bo se won lori ero alata pawo won mo ninu ara won pawo kan fe meki owo ni awon ton tele won awon lo sira won lona o fa wa ta pa wi pe okan soso lọlọrun oba awa nikan laye ge laye ge kawo soke fọlọhun mi o fori ibadan se sumo o tiriri tanana tanana tiriri tiriri tanana yo tanana tiriri tiriri tanana tanana tiriri mo ti ka soke pẹlu ami o fori ibale se sumo o tiriri tanana tanana tiriri mo ti fi pe ti aye mi ko fori ibale se sumo. Ẹ sọ pẹlẹ olórin takaṣọ fẹ gbọdẹ.